Adunni, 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 Adunni bí owó, Adunni bí ọlá, Adunni bí ohun mèremère. Bó o bá pàdé Adunni, ṣáà máa sọ wípé tèmi ti dùn. Bó o bá pàdé Adunni nílé, máa sọ wípé tìẹ ti dáa. Bó o bá pàdé Adunni lóde, máa sọ wípé tìẹ ti dùn, nítorí wípé adùn bá rìn mọ́tòṣì làwọn Adunni. Wọ́n bá bónílé ṣe, onílé a máa ní sí. Wọ́n bá bàlejò ṣe, wọ́n á sì kiri òkò délé, nítorí wípé Adunni dùn léèyàn, Adunni dùn lẹ́dàá. Gbogbo àwọn Adunni a máa rẹwà lóbìnrin. Tó o bá rádùnní, tó o bá wojú wọn dáadáa, o mọ̀ wípé áńgẹ́lì tí ń gbé láwùjọ èèyàn làwọn Adunni, nítorí pé ẹwà wọn pọ̀ púpọ̀ jù. O ò lè rádùnní kankan tí máa kárí bọnú. Gbogbo ògbà ayé wọn, ìdùnnú àtayọ̀ ni wọ́n máa fi ń lò gbà. Adunni, Adunni dùn kìn, Adunni dùn yìn. Àwọn Adunni a máa dùn bí oyin. Kì í ṣe wípé dúndùn tẹnu nìkan. Tó o bá wojú wọn, dúndùn ìwà ń bẹ lára wọn. Àwọn Adunni, bó o bá bẹ́kún wọlé wọn, ẹ̀rín lọ́ọ́ bá jáde, nítorí wípé wọ́n sunwọ̀n lẹ́dàá, wọ́n dára jù léèyàn. Bádùnní bá máa dúdú, ó máa rí i pé dúdú wọn a máa dán bíi kóró òṣìn. Èyí tí ò bá pupa nínú àwọn Adunni, níṣe ni wọ́n máa ń dàbí èbó aláwọ̀ funfun. Adunni, Adunni dùn yìn, Adunni a máa dùn bí oyin. Gbogbo ẹni tádùnní bá dúró tì, onítọ̀hún yóò máa rí bá ti ṣe. Gbogbo ẹni tádùnní bá jókòó tì, onítọ̀hún yóò mọ rọ́nà gbégbà, nítorí wípé ẹ̀dá eléyìí táwọn Adunni jẹ́ ni wípé abánigbé tunilára ni wọ́n, abánigbé sunwọ̀n léèyàn ni wọ́n. Àwọn Adunni wọ́n kọjá bẹ́ẹ̀. Tá à ń bá ń sọ̀rọ̀ gbogbo obìnrin, mo bẹ́rí fún gbogbo Adunni pátápátá o. Ẹ̀dá tọ́lọ́run ọba mi dá ládàá pé òun làwọn Adunni jẹ́. Adunni, ẹ dùn bí oyin.